bàbá mi ṣé ẹ̀rí kan tí mo rí ni ní lọ́jọ́ bí túnmí ṣe olórí ọba ní gbóyè. ẹ kí wàá ní kí n ṣe sí àbẹ̀wò ní ẹ kí ni kí n ṣe sí àbẹ̀wò ní gidi yàrá ara yàrá kí ni lọ́jọ́ bí túnmí ṣe àtẹnu ó jẹ́ la máa rí gbogbo wọn kí ló máa ṣe yín ná kí ọ̀sìn máa rí lè kẹ́. Yaris God o. ìṣọ̀lá kí ló ṣẹlẹ̀ ìgbólódà tó ń di gàgà dìbò gbogbo lọ. ibi tó dà ó ń lọ fẹnu. ó ń lọ Ifẹ̀ dáàbò kí náà ṣe níbẹ̀ jàre. ẹ̀jọ̀ bá bàtà jàre ọkọ̀ pọ́nmọ́ o oúnjẹ bàtì ẹ̀jẹ̀ ṣá kí ló máa ń ṣe ẹ náà. kí ni problem wa déǹdé wàhálà tó kó rẹ̀ sínú torí mo mọ̀ pé lọ́jọ́ bìtúmi ṣe mi ò fẹ́ jẹ́ kó lọ́nà mi fẹ́ mú ẹ dání ni kò dẹ̀ sí nǹkan tá a máa ṣe náà torí kò tẹ̀ sówó lọ́wọ́ mi náà tó kò ní bínú nítorí Ọlọ́run dáàbò ọ̀sán mọ́tò mi kẹ́jọ mọ́ ogún dunu ká bá yẹn gbé báàgì o. náà bàbá mi jẹ́ bàbá mi iyún onítumọ̀ jẹ́ nígbà tí ìṣe fún ọjọ́ òun fẹ́ lójú ìyún onítumọ̀ máa wọ nílé ìwádìí jẹ́ bọ́ gbé báàgì jáde mọ́ lọ jáde mọ́ lọ kí mọ́ kí lọ múra ọ̀n parọ́ ni òun fẹ́ ń jáde mọ́ lọ tó bá lọ mọ́ lọ ìṣọ̀lá kí ló máa ń sọ fún ẹgbẹ́ ìjọ ti dédé sá wo happy birthday to you o ti ṣeré gbádùn ọdún kan ni wà á tún ṣeré tó jù báyìí lọ ó dẹ̀ dúró náà. onídúró mi ẹ ṣeun o agbẹjọ́rò mi ẹ mà ṣeun o bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀.